wọn nínú ìlú yẹn tọlọ́hun tọlọ́hun bíbélì ò ń bínú sí mo ṣe máa gbé nìyẹn kó lè yé wa tí kì í bínú sí ni pé téèyàn bá tó bá kọjá nù lú wọn tọkùnrin bá mú obìnrin dání obìnrin wa lọ jẹ́ ìyàwó ẹni tó fẹ́ kọjá yẹn wọ́n máa pa ọkọ yẹn wọ́n á mú ìyàwó ẹ̀ fún kábíyèsí kó máa fẹ́ ó ní ìyàwó ọba nìyẹn kọ́ṣọ̀ lú wọn ni wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ọlọ́run báíbù ò dẹ̀ bínú sí i ẹ má dé o ọlọ́run báíbù ò bínú sí i rárá ìyẹn náà ló gbé dọ́dọ̀ wa tó bá jẹ́ ọkùnrin yẹn àbúrò ẹ̀ ni obìnrin yẹn ọba máa dandan ni kó bá fẹ́ àbúrò ẹ̀ yẹn dandan ni tó bá ti jájòjì tó fẹ́ wọ̀lú àti fẹ́ gbàlú yẹn kọjá ọba máa fẹ́ àjòjì ó máa fẹ́ àbúrò yẹn a wá dá nǹkan ní ẹ̀ sí méjì ìyẹn ti di àna ọba nìyẹn pòkè lọ́mìyẹ kọ́ṣọ̀ yẹn nìyẹn tọ́lọ́ dẹ̀ kì í bínú ìyẹn lọ́ọ́ bíbélì tí è bínú sí ṣé kọ́ṣọ̀ dáadáa wọ́n kọ́ṣọ̀ burúkú àwọn ọmọ ẹgbẹ́ nìkan àti nkaru story àti dáràn wọn ẹ wọ ọlọ́run àlá ó ń gba tí ò dá láàyè kó máa fọ́ ìyàwó níyàwó kó máa pa wọ́n bọ̀ báíbù ló mú story yẹn wá láti jẹ́ chapter 20 láti verse 1-22 story yẹn wà bá a lọ sí verse 12 nígbà tí Abraham wa ń kọjá nínú ìlú yẹn ọwọ́ àdàdúró ọwọ́ abiléèrè pé mọ̀mọ́ ọwọ́ torí mo kọ àwọn tí làwọn àtàwọn àfáà náà máa ń ṣe wá ní Abraham náà pààrọ̀ kan tó àdìjọ́ ọ̀dọ́ ọlọ́run ni ó yá Abraham òun náà pààrọ̀ kan ànábì ọlọ́run apá ẹ̀rọ ẹ̀wẹ́ ẹ̀yìn làákà ẹ̀mí ànábì ọlọ́run máa pa ẹ̀rọ ìrọ àbí kí lè ń sọ ìrọ fún kí ni ná máa lọ ni pé ó wá ní à pé àbúrò mi ni òní àbúrò ẹni kò sí wàhálà wọ́n wá lọ fi sínú yàrá kan ó ń gbádùn bẹ́ẹ̀ wọ́n wá fọ àyàwó sara lọ fún ọba pé basùnmọ́jú ó lè bọ́dọ̀ basùnmọ́jú níjọ́ yẹn lọ́ba tó ya wèrè gan-an tọ́lọ́mù báwo dẹ̀ fọwọ́ sí pé máa ṣe wàhálà ẹ̀ jù máa ṣe fàájì ẹ lọ mi bínú sí ẹ àníkáníkù àná ló bá mú sítórì yìí wá àti dáràn sẹ bọ̀ báìbù dá ti rí ẹ̀rí kí sẹ́yìn sọ̀rọ̀ lórí ẹ̀ wọ́n gbà pé bọ́lọ̀ ṣe ń ṣe nìyẹn ṣọ́lọ́ mi máa ń ṣe bẹ́ẹ̀ ẹ̀hìn ó ti da ọlọ́mú yín náà mo wá lọ ni pé ẹ bá ṣe àkúrò àyè bá ṣe àtúrò ẹ bá ṣe àyè ẹ ta lórí instagram ẹ bá ṣe àtúrò ọlọ́run youtube ti lọ ẹ bá pàtó àrùn orí youtube kọ́ máa padà bọ̀ sórí facebook kọ́ máa bínú network náà yìí ṣe jagunjà bàbá yìí try to now nígbà tábúrà wa tí ọba wa gba tó mú sẹ́rà wọlé ọlọ́wà ń kí nǹkan ọmọkùnrin ẹ̀ kó dáhùn ó fà á tì kò gbé kò gbé gbogbo àgbọlọ́lọ́kìlẹ̀ tó mọ́ kò dìde ṣàbí tí wàá dẹ̀ dìde kò lè wúlò fún ó fà á tì kò lè ibi tó ti wá ń ṣe wàhálà lọ́lọ́run ti wá kọ sí i ọlọ́run ti wá kọ sí i báyìí fún ọ́nì gan-an o ẹgbọ́n tó lọ́run sọ fún ó yá from verse 12 Genesis chapter 20 from verse 12 ẹ máa gbọ́ ọba wa àkíyèsí Genesis verse 10 ọba wa àkíyèsí Abrahamu gbà sílẹ̀ mọ́ Abimeleki sọ fún Abrahamu pé kí ló rí tó fi ṣe nǹkan yìí sí mi Abrahamu wa sọ fún pé ẹ máa gbọ́ torí tí mo rò pé ìbẹ̀rù ọlọ́run kò sí nínú ìlú yìí ẹ máa gbọ́ wọ́n dẹ̀ máa pa mí torí ìyàwó mi torí pé ọlọ́run fẹ́ pa ọba ìkílẹ̀ tó mọ sórí yẹn tóbi gan mi fẹ́ lọ bẹ̀ torí tó dáálẹ̀ ẹ̀kọ́ nìyẹn tí wọ́n fẹ́ sọ̀rọ̀ promise child máa gbé sórí yẹn wá lójijì so wọ́n fẹ́ ó ní ẹ máa pa mí torí aya mi ẹ máa gbọ́ o agbẹ̀rù ó ní ẹwà mi ò parọ́ o mi parọ́ pàbúrò mi ni o nítòótọ́ arábìnrin mi ní í ṣe ọmọbìnrin bàbá mi ni ṣùgbọ́n ìyá mi kọ́ ló bí ó lè di aya mi ẹ jọ tó bá jẹ́ pé irú eléyìí mọ̀mọ́dù fẹ́ kí la fẹ́ sọ náà.
ẹ̀rọ tọ́lọ́ ọlọ́run ló lè fẹ́ cousin kó fẹ́ ọmọ àbúrò ẹ̀ ọmọ ẹ̀gbẹ́ ẹ̀ nùkùrà ọlọ́run là ni ọlọ́run sọ pé kó fẹ́ ẹni tó ń jọ bí wọn tó ń jọ tátọ̀ kún lọ́jọ́ bá wọn wáyé ọmọ bàbá ẹ̀ ọba kan ẹ̀ abraham fẹ́ sarah tó jẹ́ ìyàwó ìyá ẹ̀ tó jẹ́ ìyàwó ìyá abraham ìyàwó méjì ọba abraham fẹ́ ìyàwó kejì ló bí sarah abraham wá fẹ́ àbúrò ẹ̀ níyàwó n ló gbọ́n táwọn ọlọ́bí ọdún ìyá ọlọ́bí òbí wọn méjì náà táwọn agbó máa fábùrò ẹ̀ kó a máa fọmọ ọ̀yẹ́ a máa fẹ́ ọmọ kejì iye bàbá ẹ̀ ṣé wọn àná bí ọlọ́run exceptional cases làwọn máa ń tẹnu fún yín exceptional cases ni wọ́n torí ó ní ohun tó lọ́n fẹ́ lu àwọn yẹn fún ó dẹ̀ ní challenges tó fèsì láyé wọn ọlọ́run sọ pé eléyìí tí mo ṣe wọ́n ni kò mo ṣe rú ẹ̀ fún o mi ò gbà láì fẹ́ ní other person kó try ẹ̀ ọlọ́run lanu quran sọ àgbọ̀dọ̀ rí mùsùlùmí kan tó máa ṣe rú ẹ̀ kò possible kó ṣe rú ẹ̀ ọlọ́run làwọn táwa náà lè fẹ́ ọlọ́run tó kà fún wọn ní sọ́wọ́n tún lè sáyè tó wà ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ̀ so abraham sọ pé mi ò parọ́ fún ẹ o ṣòro mi nítorí yẹn ìyàwó mi ni bọ ọmọ bàbá mi ni àbúrò mi náà ni méjèèjì ló kó pọ̀ tẹ̀síwájú ó dẹ̀ di aya mi ó wá jẹ́ nígbà náà ìgbà tí wọ́n lọ́rin kí n kúrò nílùú tí mo ti ń bọ̀ mo á sọ fún pé wá o ore rẹ o wàá ṣoore kan fún mi á sarah ibi tá a bá ti dé pẹ́rẹ́ tó máa bí ẹlẹ́rẹ̀ pé ara ẹ̀gbọ́n mi ni o ó wá mú àgùntàn atakọ màálù àti ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin ó fún abrahamu ó wá mú sáyà ara ẹ náà padà fún ó wá sọ pé ṣé àgbẹ̀ ọwọ́ pé kọ́ ni ẹrúbìnrin àti ẹrúkùnrin irọ́ o pé àwọn tí ó máa ràn lọ́wọ́ pé wò mo fún ẹ láwọn eléyìí kó máa jẹ́ ìránṣẹ́ fún yín kẹ máa ràn wọ́n iṣẹ́ mo fún yín ó dà nǹkan ní ẹ̀sìn méjì fún ni ìwọ́ gbé ẹrúbìnrin ẹrúkùnrin bẹ̀ ṣọ́wọ́n dẹ́rú gbà yẹn ni so inú àwọn tí amẹ́ríkì fún abrahamu ni agari wà kẹrin ọmọ pé ọmọ ọba ni agari ló ṣe máa bí ọmọ ọba ẹgbọn mi yé ọmọ ọba ni agari ló ṣe máa bí ọmọ ọba gbọ́n lọ́jọ́ 17 verse 20 bàbá aṣáà púrọ̀ yẹn bàbá aṣáà yẹn bàbá aṣáà tó lọ yẹn bàbá aṣáà yẹn. ọlọ́run sọ fún abraham pé mo sì gbàdúrà fún ismaili o kíyèsí èmi á bù sí fún màá mú bísí màá sọ di púpọ̀ gidigidi ẹ wà bó sí ìjòyè méjìlá ajayi kírádà ọlọ́run kò fọ̀rùn kẹ kó fi sáà yí ẹ ìjòyè méjìlá ẹjọ ṣé ìjòyè ló wà nínú english 22 kí ló ń pè ní ìjòyè chiefs abẹ́ẹ̀kọ́ chiefs ṣé ajayi òmọ̀túmọ̀ chiefu àti princess àbá ti prince banka english ẹ máa gbọ́ o and as for ismael I have had thee behold mo kẹ máa dé ẹ̀jẹ̀ kó bí sí máa jẹ́ kó pọ̀ sí 12 princes la máa fún ọmọ ọba méjìlá 12 princes ajayi ọmọ ọya yín sọ pé ìjòyè méjìlá ṣe gbájà yìí ò nọ́mà nígbà tó ń tú kiri ìtúkùtù ló tù nà ṣé ìtúkùtù kọ́ nìyẹn ṣé ó nọ́mà ó sì máa tú ìjòyè ó sì máa tú prince sí ìjòyè kí wọ́n bí tí wàhálà ti ń bọ̀ bí wọ́n ti ètì mùsùlùmí dé tipẹ́tipẹ́ ẹjọ ṣé ká ṣe chief ẹjọ kí wọ́n pè ní ìjòyè ṣé prince
ati jo ise kan na ni tumo eni e lo gogo e now ijoye chief chiefu babo oloye o da kan ni Sunday Igbo prince Sunday Igbo and ise igbadun oloye Sunday Igbo chief Sunday Igbo e gboro lo prince fun chief ni oloye ko nse oloye ni awon mo Ismaila nje o omo oba to ri pe iya awon iya Ismaila omo oba ni Abraham je omo oba ni Olorun ma so di ma so do omo oba se ma so do omo oba ni bo ni lo ba si be ni le ile won ti gagari omo oba ni lo nu o se bi omo oba won ti o ba bi oba omo oba no ma je e lo gbo le lo ba le ni ki no je mi oba yin na ko la dure Saudi Arabia oba lo je mi kotoro lo ba barin lo ba gbogbo olu alaba oba lo je oba ni won je won ejoba ni Israeli ko si prince inu ran Israeli ta ba n gbe kan si ba lo kaji 25 verse 16 Genesis 25 verse 16. Genesis 25 verse 16. And you ba no ni. E ba tu tu o. No. Agari. Agari. Ati Tema. Eh eh. Geturi. Genesis 25 verse 16. 16 eh. Awon yin ni awon omo Ismaeli. Awon yin ni awon omo Ismaeli. Si ni oruko won. Eh. Ni ori ori eh ni ori ori eh ilu won ni ori ori ile be ni ile odi won eh ijoye mejila se gbo ijoye ituku la jagrada tu ituku tu sawun lo tu ijoye bo bank english ijoye bo bi so si lo tu wa e ma gbo these are the sons of Israel to bible ti won kai bible to ni english and yoruba ni english re yoruba re bi so ti tu re o e gbo ti yo ajayi tu o mi o bu aja yi o itukutu lo tu ni o eh this yes are the sons of Ishmael awon yi ni awon omo Ismaila and these are their names oruko won re by their towns gege bi ilu won se ri by their castles ati bi awon itile to won se ri 12 princes 12 princes awon omo oba mejila that is so agari e seru omo oba ni e ma so be mo e gbo mo be clear en fun yin ni o now we ba oni po eru ki muhammadu to de sallallahu alaihi wasallam ah islam da o inu mi dun wi pe mo je musulumi inu mi dun wi pe mo je akirun congratulations ore mo alhamdulillah sherry well islam no o ti as a pe meji nisin e pe meji ni wa islam awon ni jibiti a islam gidi o ye ko si ye islam ni jibiti aso islam gidi islam gidi la wa nse ke islam 419 eh o ye yin now mo ni kini po sherry mo so kini kan loju aye jesu eru wa now se ko se eru ni eru wa why ti ba o se silence lori oro eru won so lori bo se bi po eru se ri loju aye jesu a se eru wa now bo ri pe ko awon ni di eja gan ma discuss ore eru eru bo e wa won na le soro olopolopo mu na ni jesu se ta oko le to ra ni di e ko wulo sugbon e la ko nta mo nta fe lo nu ere e fi story le bo le se ni so go aspect of life Quran pe gan o pe pere pere ani ma so fun yin awon aya ko anu Quran ti o si le ye wa disin o wa ta ba ku generation mi to ma wa ani ah ah aya yi re ma ma pere kan wa ti Pharaoh ti Pharaoh loju aya anabi to lo si so en fa anabi pe mo ri sa body Pharaoh anobi fi igbagbo gbe ri pe looto olorin sa farao semina wa ko na ni nja gbo gba lugba onu Quran yen o tori Quran ni so ko ma ri be that's justice ti o ba ti sele
loju aye wa lo yaku pe be ko be lo se ri awon akun ati o le ye wa ti ni generation wa nisin ko le ye wa lai lai generation to wa ma tele wa aya won yen Quran ya ma tuntun si taye pare ni e gbo mi ye wallahi o ma tuntun taye ma pare ni eyin wa tolorun soro aji nji oni won ma lo nkan ogun nkan furufu se ma lo play nisin se plan wa laye anabi se wa laye an so aba se wa laye kini kan ko si gbo lo mo ko ma sele igba to ye sele a se pe yes tolorun sori Ben oro Pharaoh, farao olorun mo preserve body e o fa awon generation to nbo kon ba keko latara e alana bi ori awon sabi ori awon ta ko to akole ko si tira kankan lori e preserve tira afa lo be se sosoju won ni tori won ti discover Pharaoh loju aye buntemia won discover rara ko ti ra lori e mi do be de mi wa ti bun temi a lo gba na tori ti mo so 1807 ni mo so o nle le nbi ko ipe abi ah ha o le mo ngba o le mo ngba ngba yen bo ti mo so e awon mo mererin moliki safia won mo ngba rara on ni awon tabi o le so lo ngba e kan so aso aso aba 1807 nle le nbi lawon archaeologist no se discover body farao nu okun pupa nu resi to pe ro bayi won de gbe jade eja o fowo kan oju e ko fowo kan ese rara lo didi be ni won gbe jade ku onu omi e da funny pupo asogun to wo o ti jadanu so eja ja won yen ku omi ba won je bo body e singwane olorun da duro sibe ni sinu omi for almost 5,000-6,000 years laye mose 5,000-6,000 years o de wa nbe be won wa gbe jade se o pe gbo ti o pe won so aba semino wa atona anobi semino wa atona awon mo mere semino wa atona ni waria go sin to joye farao wo bo olorun fe ri la sibo that why your konu quran ti o ba ti ise loju wa o sibo a sele yen lo su opa ni jesu o se ni wa mo laye laye tori ko se rin fun we gbo jesu ni sorry mi fe so je bujare mi like ma so si e ma gbo mi ye ko ni wa mo o ti ku na ma lo ni pe ani gbaye mo ti ma lo rojuju mi fe so oro ijebu e je so ti mo so now mo lo ni pe o je gbona o wa okay now mo lo ni pe ma fi rin jare mo ni ajari ko nseru mo ti clear mo ni kini po eru ka no bi to de sallallahu alaihi wasallam e ri pe liberation of women tan so leni aye anobi lo ko bere won a ma pa omo obirin ka anobi to de anobi lo stop e pe no omo la o mejeji ngba ta ya so kare sallallahu alaihi wasallam allah akbar islam da gan o e de se ola anobi se gan e miss wallahi e miss gan se ba saturday oro politics e ma so e gbe sam to fo si o wa don so paro iro lon pa omo don so ni awon te gbon je lo bi oloselu gbogbo ta mo a don ko ga ki ta lo ko fun won ikan nu mo mo dada oloselu ko ba se fun mo na wa ta se ri da ogun te je so be na ko to o ma da ke ni ko to be aye ko mo ya to lu e mo oloselu ko fun e now ma lo ni pe e wo ipo eru ka na mi to de sallallahu alaihi wasallam e bon se lu eru e won se nlo won o ke nkan so pe islam fowo si kan wa fe ru sasewo olorun tun fori jiwa ira o agbodo ewo ni pe mi lo si Exodus chapter 12 43 to 45
won ma nu eru bi gba teyan nu agbo loja ni won ma ra eyan to je eru bon se ma ra agbo loja ni be ni o le pa agbo o le pa malu be lo se le pa eru ewa ewa ifo e se ani wura na ta gbo so re dada to se gele yoba ba lo se eru ilokulo patome ekun yo ni beru ko ba loyun pere o ma parin o de pa won de se to sele to re ru eni o lo ni to won lo fi won ro won ma nri eru ge bi eran ni tara loja ta se paleya ta se pa komo ta fi se sile beru se ri ngba yen niyan eh Exodus 12 verse 43 to 45 e ma gbo o e ma se program to Olorun eh Oluwa si wi fun Mose. E ma gbo Olorun so Mose pe ati Aaron wi pe eh eyi ni ilana eh re koja mhm alejo kalejo e ma gbo alejo ki alejo yo je ninu re ko lo je nu e o sugbon ranse erikani ti a fi owo ra eni ta ba wa fun owo ra nigba ti iwo ba ko semo to ra eru e to ba ra eh nigba ti iwo ba ko ni ila to ba ko gboro ko ni la wa da toto e fun nigba na ni ki o je ninu re ko un je nbe alejo ati alagbase be ni yo je ninu re o gboro je nbe o ni ile kan ya o je eh iwo ko gboro mu ninu eran re be ni so de kuro ni ile na be ni yes ni eyin ko gboro fo ọkan ninu egungun re bẹni gbogbo ijo israeli ni yo se bẹni nigbati alejo kan ba nse atipo lodo re tani kan ba nse atipo lodo e o si nse ajoye ti o si nse ajoye o wa nse ajoye re koja si oluwa ki a ko gbogbo okunrin ni ile awo okunrin la o nigba na ki eje ki o sumo si bẹni o si se ohun o si da bi eni ti a bi ni ile na eri pe laye Mose Olorun ta ti ko eru atomopo pe ewo to ba pe eru eni to ra se dada si o ya gboro yen dagan e condition bo condition ni o gboro ko ko ni la wa da toto fun wa so de yan gidi kilo di engineer wa so de yan gidi iyan je one ba lo je Exodus chapter 21 lati verse 1 e wa ri bi eru se ri gangan nle israeli nje a ve compare contrast ni o pe bi quran se gbe oro eru wa pe ka se si won se be ni bible se gbe wa to ma fi mu christian ma yenu sa wa lara Nje Exodus 21 from verse 1 Nje Beni Iwon yi ni idajo ti iwo o gbe kale de waju won E ma gbo o Olorun ni idajo to ma gbe ka ni waju won re o Olorun lo command Mose o pe n to se re o Bi iwo ba ra okunrin to ba ra okunrin egberu niyan to ba ra okunrin e ma woran o kẹgbẹ wọn kọ mọ sọ náà lẹrú jọ náà lọhùn tó jẹ ebéru tó bá ra ọkùnrin ebéru ní ẹrú ọdún mẹfà ni òun ó sìn ló máa fi sìn ẹ ní ọdún keje tó bá dọdún keje ó sì jáde bí òmìnira á jáde bí òmìnira lọfẹẹ ṣẹṣiri ó gbọdọ ṣiṣẹ àṣekú fún ọdún mẹfà gbáko akọ iṣẹ àṣekú náà pẹ tí ẹ pé ó tiẹ rà á wà á fẹ́ràn jẹko láìsọ̀ sí ẹran ni yóò jẹko fọdún mẹ́fà wà á ṣe wà á fi rẹ̀ lọ́dún keje tẹ̀síwájú ẹ máa wòran o state ẹrú nìyẹn o lọ́nà kòmáǹdì mose inú ìwé mose. Bí ó bá nìkan wọlé wá òun ó sì nìkan jáde lọ. Bẹ́ẹ̀ni. Bí ó bá ti gbé ìyàwó. Tẹ́rù yẹn bá ti níyàwó. Njẹ́ kí aya rẹ̀ kí ó bá a jáde lọ. Kí aya rẹ̀ lẹ́yìn tó bá sáàvù tán kan yọ jáde lọ. Bí ó bá ṣe pé olúwa rẹ̀ ni ó fún un ní aya. Tó bá ké ẹni tó ni ẹrú yẹn
lo ba fun ni yawo ti o si bi omokunrin tabi omobirin e ba gbo o wa bi omokunrin abi omobirin fun eru yen aya aya ati awon omo ni yo je ti oluwa ro atawon omo yen koko eru o no I would make it no compare that your bibeli as the Quran nori eru ni o Bible so pe fe pe eru te ra n fe ke wo e to pe inu mejeji ni o ke le wo esin to ye ko se to ba po ba ra eru yen iwo lo eru yen o wa mu yawo da nigba to ma ra sore eru ati eru ati yawo ejo ma lo leyin odun mefa ojo ma sise po ni o gba eni lori eru niyan suwari eru to ba ra to je pe o lo fun ni yawo eru apo eru ti eru odun mefa ko wa kara ro le die eru ko ka ro ko dara iyan okunrin eru kunrin niyan o asimo lori eru birin o iyan o da wa wa fun eru okunrin ni yawo to ba bi omo omo meje lo bi ni o mejo ni o to ba lo lo ni odun meje atomo ati yawo iwo lo ni nkan obi mo fun eni ko ma lo ti e gbenu aye ni en odun mefa e ma de o se gba Quran se gbe wa ni ati daran te si waju ohun fura re yo si nikan jade lo ohun fura lo ma jade lo bi eru na ba si wi ni gbangba wi pe teru e ba bo ta to wa so pe emi fe oluwa mi emi fe oluwa mi now aya mi aya mi ati awon omo mi atawon omo mi emi ki yo jade lo idi o mi emi ki yo jade lo di ominira mi o ni lo ma ko ma ti yawo dani o o wa fe ba oluwa e fo wahala nigba na ki oluwa re ki o mu lo sodo awon onidajo oluwa ma mu eru e lo sodo awon onidajo yo si mu lo si enu ona a mu lo senu ona tabi tabi si opo enu ona tabi si opo enu ona oluwa re yo si fi olu Oluwa ma fi olulu ni eti. O ma. Pe so ni eburu ni. Lu ama mo leti. O gbadun ni. Iwo eru lasarasan. Ohun o si ma sin titi la. O de eru titi la ni. Eyi musubi e gbe sorire. E wo ipo eru. E wo ipo eru. Oba olowo agiu yo si ere ni ah e ko fun nigba ti ko sa oya laye odo mi ra mo lo ma se ru to ma fi ku yo wa lose yawo yo lose yo to lose ara e position eru ni eni bibe ni o mo gbe ni e jo se le tu eru le nbo mo si nbo o Eba mi lo si Exodus 21 yen na. Gbe last verse 20 to di asiko. Bi eni kan ba si fi opa lu eru re okunrin. Ti ogun ba fi opa eru wa se, e wa fi opa lu. Abi obirin. Abobirin. Ti o si ku si ni owo. O wa ku si lowo. A o gbeson re ni tooto. A ma gbeson ni tooto o. Ṣugbọn o. Ti o ba duro ni ijo kan. E ma gbọ o. To ba egbe, to ba lu eru pa. O ti dana o je gbese bo to ba du onjo kan tabi meji a ki yo gbeson re a ni gbeson e o nitori pe owo re ni se owo e lo fira na o e lo mi na je la ogun e dadi e abi e won adi o gora pe o re ru sin bo se ru die o wa na pa o ba ku mo lowo o ma jiya e bo wa ti ra ojo kan ojo meji lo wa na to ku han owo e lo na pa ejo si ipo e mu so gbe new testament o sale lo ro eru jesus fowo sawon odajo yi o ye kini o fowo si awon idajo yi mo si mo ma meri mi wa o fowo sawon odajo yi daada kini en paro si okay mo bo yansa yansa ifi gankin to pa ni lerin die pa mi lo se solo 21 yen kon na
Bí láti verse 22 to 27. 26 and 27. Bí o bá ṣe pé. Ẹ wá gbọ́ o. Ẹnìkan bá lu ẹrú rẹ̀. Ẹnìkan bá na ẹrú ẹ̀. Ọkùnrin. Tàbí ẹrú rẹ̀ obìnrin. Tàbí ẹrú rẹ̀ obìnrin. Ní ojú. Ó wá nà lójú, ó fọ ojú ẹ̀. Ó fọ ojú ẹ̀. Yóò sì jọwọ́ rẹ̀ lọ. Jẹ́ o máa lọ. Jẹ́ o máa lọ. Nítorí ojú rẹ̀. Torí pé ojú ẹ̀, ẹnjínà yẹ ti sun bẹ́ẹ̀ yẹn ni kí ló dé. Nítorí ojú rẹ̀. Bẹ́ẹ̀ni. Bí ó bá sì ka ẹyin rẹ̀. Ẹ máa gbọ́ o, tó bá fọ́ ọ lójú, kò sí jìyà fún ẹni tó lẹ́rú o. Ó fọ lójú, ṣáàjì ó máa lọ, ti fọ lójú. Méjì ti rele, ó ní máa lọ, kó sì lọ, ó sì ná pa. Tó bá kan léyìn. Tí ó bá sì kan eyín ẹrú rẹ̀. Tó bá kọ eyín ẹrú ẹ̀. Ọkùnrin. Tàbí ẹrú obìnrin. Yóò jọwọ́ rẹ̀ lọ ní òmìnira. Jẹ́ ó máa lọ. Nítorí eyín rẹ̀. Torí eyín ẹ̀ ni o. Bọ̀ ó wà á kọ́kọ́ ṣe léṣe. Wà á kọ́ ṣe léṣe kó tó lè jẹ́ ó máa lọ. Ẹ jọ, ṣé èèyàn kọ́ lẹ́rú ni? Ṣé èèyàn kọ́ lẹ́rú? Ẹ máa rí ipò ẹrú inú ìsìláàmù ti wá sẹ́ ẹ̀. Ah, sallallahu alayhi wa sallam. Mo ṣe ń bọ̀ o. Bá mi lọ sí Esulọ chapter 20. Ẹ irọ́. Bọ̀. Ẹ no, 22. Leviticus 22. Verse 11. Kódà àwọn àáfàá, àwọn náà lè lẹ́rú. Àwọn àáfàá, àwọn náà lè ra ẹrú. Nǹkan máa ta, kán máa fi ṣòwò. Bẹ́ẹ̀ ni, Leviticus 22 verse 11. Máa fẹ́ mú kan wá tó fún ọ ní jù. Ṣùgbọ́n. Bí àlùfáà bá fi owó rẹ̀ ra ẹrú. Tí àlùfáà bá fi owó rẹ̀ ra ẹrú kan. Kí ó jẹ nínú rẹ̀. Kó jẹ, ṣọ́n jẹ ẹrú ni, bá ń tún gbé. Ṣùgbọ́n bí àlùfáà bá fi owó rẹ̀ ra ẹnìkan. Tó bá fi owó rẹ̀ ra ẹnìkan tó jẹ ẹrú ẹ̀. Kí ó jẹ nínú rẹ̀. Kí ó jẹ nínú àwọn ẹrú ẹ̀. Ẹni tí a sì bí nínú ilé rẹ̀. Ẹni tí a bí nínú ilé yẹn. Kí wọn kí ó máa jẹ nínú oúnjẹ rẹ̀. Ká náà máa jẹ nínú oúnjẹ tẹ́rú bá provide. Bí ọkùnrin àlùfáà náà bá sì ní àlejò kan. Tó bá ní àlejò kan. Ní oko. Ẹ̀hẹ́n. Obìnrin náà kò lè jẹ nínú ẹbọ. Kò lè jẹ nínú ẹbọ fífọ. Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n. Dàbí lọ́bẹ̀ ni pé àfa náà lè ní ẹrú kó lè ra ẹrú. Now ètò wa le jù ń bẹ̀. Ẹni pé mo ní tó bí tọ́píìkì yìí ni Quran 24 verse 33 pé kéèyàn fi ẹrú ṣe aṣẹ́wó. Wọ́n wá sọ pé ọlọ́run ní òun máa fojú fún ẹ́. A fojú fò fún ẹni tí ó fi aṣẹ́wó ẹni tó fi ẹrú yẹn gan ló máa fojú fò fún. Ọlọ́run ti pàṣẹ pé ẹ má fi wọ́n ṣe aṣẹ́wó. Tí a fi wọ́n ṣe ọlọ́run máa fojú fò ti ẹni tẹ́ jẹ́ ń pa àyàn ẹrú. Bọ̀wọ́ tó jẹ́ ń pa ọ máa jìyà ẹ̀. Lóòrò gbọ́dọ̀ ṣe èèwọ̀ ni. Ẹ wá o stand the Bible lórí ìyẹn náà. Ẹ bá lọ ní Leviticus chapter 19. Leviticus orin 19 ẹsẹ̀ 20 ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o. Meanwhile, ká tún lọ bẹ̀ yẹn. Lọ Leviticus chapter 20 verse 10. Leviticus 20 verse 10. Ká tó lọ sí ìyẹn. Ẹ já kọ lọ lé e náà. Àti ọkùnrin náà. Ẹ wò fi Ọlọ́run o. Àti ọkùnrin náà. Tí ó bá aya ọkùnrin mìíràn ṣe panṣágà. Tó bá bá aya ọkùnrin mìí ṣe panṣágà. Àní. Ohun tí ó bá aya ẹnìkejì rẹ̀ ṣe panṣágà. Ẹni tó bá ọkùnrin ṣe panṣágà yẹn. Panṣágà ọkùnrin. Àti panṣágà obìnrin. Ní a ò pa nítorí. Ẹ pa wọ́n. Ẹ lẹ̀ ọlọ́kò pa. Ni mo ń sọ fún yín pé kò sílẹ̀ lóko nínú ṣẹ̀rí ìsìláàmù tiwa. Irọ́ ni wọ́n ń pa. Àwọn táwọn bílẹ̀ lóko, àwọn Júù ni. Tó bá lẹ Mùsùlùmí lóko, kí àyà tó dé nìyẹn. Kò níyẹn ò dẹ̀ rújú. Àná mi kọjú sí Jerusalem gbàtàwọ́lé kírun. Ṣé ẹ̀ka àyà ni? Ẹ̀ka Kùránì àbí ẹ̀ka àbí ẹ̀mọ́ka? Ẹ̀ka gba fọ́ọ̀mù ilé kéwò òdo. Àbí ilé tó bá ń jésù pàlábọ̀ olódo ni wọ́n náà. Ilé tó bá wọ pé ṣẹ̀ríà kálẹ̀ ẹ̀ lóko ilé kéwò olódo nìyẹn. Tí ò sínú Quran. Ṣẹ̀ríà ìsìláàmù kọ rárá. Àná bí ò lẹ Mùsùlùmí lóko lẹ́yìn táyà dé.
kaya to de gebi kojo pe awon yehudi yi o eni olorun lawon na lo je ka ma ko jerusalem gba to na fe kirun gba taya de po yi si ka ba ko yi si le mo kaya to lo ti la no bi ti le musumi lo ko igba taya de egba lona to fi ko laye but ta awon yehudi ba wa se an kon lo le won loko gebi to wa nu we won be no ka abi to ba je pe looto awon moru so won moru se isina ni abdullahi won se le loko pa abi eka eka na en la bo si awon wi ton le ku je aya ku ile ko ke ka gba form ni yo eyan mi on ka gba form ni ge won lodo oni ibi te ku ni je aya ku ra ni la be be ni aisha iyen ki ma gba form 1000 ah o le ri o e ka ko si je la ge si mi ma gba tan ni awon eku olodo ki ma gba form e ma form bible scholar yin o mi o gba form mi ni di o e ka ko lo ko lo ke odo lodo yin na awon bible reader yin ko lo ke yen na now ke yon sagbere abo se sina nile israeli wa le loko pa na ma pa won ni atokunrin atobi pipa pipa ni iyen nu je jesu consent ninu john chapter 8 lati verse 1 to sele njo na lohun pe omobirin kan wa ejo ibire ni pe to ipa lo ma nle loko te ma ri gbogbo arada ton se kakiri ninu ko ma lo obirin loko kokunrin sa lo okunrin to jo se da ma na lo olohun ko lo ba se okunrin ma deny wa de lo obirin lo e ni je ni la ka e ni sokunrin ma obirin ma da se sina ni into yen john chapter 8 yen niyan o je le tu ba si tu ba lese koko le loko won mo kwa bu si awon se ke wa bare ti o le se yan wan le loko pa ti o se ru e won si bo won to wa me olo oloso gbogbo won to gbin to mi ni won bo won mo pe ti won bo won ra won mu won wa fe le to ya siri ti etu tokunrin to ba se ti yan o si nbe won mu yen wa obinrin kan lo mu wa jesus o ta ko fi olorun e okan bible ko ta ko rara be lo fi eru yin na bo won ma ko bible rara omo mo on silence lori e pe iro ma ja ko ko an jesus na ni kan lo fo mi ja se o e ma gbon to wa sele ati ka pe bi on ba sagbere o se sina kan le loko pa kan pa atokun atobi ele pa e wa wo nti ipo eru wa ninu kan bo bi nisu Leviticus chapter 19 verse 20 e gbon to sele nbe o eh ati enikeni ti o ba ba obinrin dapo ti se eru ti a fe fun oko ti a fe fun oko ehn o si loko eru to si loko ni o ti a ko ti ra ah wa ti ko ti ra pada rara ta ti gbokun eru ku olorun e pe ko pada sodo oko e ti a ko si sodi ominira ta ti sodo ominira oran ninan ni ninu nga yi tungbe ninu nga ati enikeni lo ba ba obere dapo beni ti se eru ti a fe fun oko re ati a ko ti ra pada ta ti da pada ti a ko si sodi ominira beni oran ninan ni ki a ma se pa won e ma pa won o e kan na won ni o nitori ti obinrin na ki se ominira tori ki se ominira e gbodo pa ohun e na ni eri e ma pa o e kan na ni sokunrin yen e na e de no obinrin na o tan se rabo si se ti dabo ton se so en to obirin to ti ni yawo tori po je eru so e kan na ni e ma yanju e file fun ma lo but ti awon to ma pa won ni ki lo gbe pa ko lori ta won e na e ku je ni ra se ti ri po eru ninu bible e ti ri e ja wa wo po eru ninu quran ati bible quran lo kun si on now
Eba wo Quran chapter 2 na. Ka ti oko wo ka ko wo nbo iro e ma ti ja ko wo yen na. Eja Quran chapter 2 na. Verse 177. 177. Ben. Quran to 177. So that's about Kora. Benny. No, I'm a fellow. Let's be. You know, call you back. That is to say, gbogbo Muslim to ba nso weru e se Muslimi. E get in to lo so meja. Ewo position eru. En to ba gbagbo pe ka so weru lo pe o ko se Muslim. Igbagbo o ti pe. O gbodo boku ku lowo eru to wa lowo eyin. La o position lo mo ko ani de eru mo oya. All of us abolish slavery. Ibe straight, right away. Ka boku ku Olorun eru e lo tu eru yin le kan ma lo. Mo ibe si tule niyan o. E obi Islam se da to. Okay. Aya kan niyan. Ba lo si Quran 5 verse 89. Ben Maida verse 89. Surah Maida verse 89. So out of Maida, verse 89. So out of Maida. Benny. Nipa won ibura yin. E ma gbo e to Olorun o. E we fe tu tu o bo fe tu eru le again o. Ṣugbọn. Yo ma gba yin. A ma gba yin mu. Nipa ohun ti e se. Te ṣadehun eni o ni. No, ile ti ja. Ile ti ja. Ile ti ja ni. Quran 5 verse 89. Olorun ko ni gba yin mu. E ma gbo o. Ibura yin. Ti ko e ma wo Olorun o. Ṣugbọn. A ma mu yin. Fun ara re. Fun te ba. Fun te finu fe do se. Te bura. Olorun ni kafara an te se yen. Itoran re. Kafara re. E bo talaka mewa. Yo. Pe bura lori iro. E bura lori te le se. E bo won yo. Kafara eniyan o. Ninu oje ti o je iwon tun won si to jo nje gidi ehn ninu ohun ti en fi fun awon eniyan yin tabi wiwo won laso ehn tabi ki eso eru kan di omo labi e wo lo se bo bo ni se eru pe nje ejo edu edi edu si ba pe olohun ni fe eru to ni fe awon eyan ki lo kan pe mo bura fo olohun ki lo bokun lorun eru. E o se jo ara won. Ki nboyan agbo yen, e o ti la bo bokun lorun eru. O fe pa ise eru re ni. Subhanahu wa ta'ala sallallahu alaihi wasallam fa nabi. O fe pa eru re
pe emi kan ni se mo pe e ba ti bura e o te mo e lo bokun lerun eru ki lo keru pelu pe mo bura Balance to Inside verse 92 Quran 4 verse 92 ke na mo pe Olorun abolition of slave trade aye mo mo lo bere to de kile aye Jesus gogun ti e won je so gba ara o si to si onigbagbo ododo e ma tu gbo we hen o pa onigbagbo ododo ko e ma gbo Muslim ko leso ati pa Muslim egbe ayabi ti o ba se si ati pelu mistake eni ti o ba si pa onigbagbo e wa wo kafara itoran e pe opo onigbagbo ododo kan ti o se si to tun wa se si ki o so eru kan onigbagbo ododo di omoluabi e jo wo se wa jora won e gbo mi ye o e jora won olorun e pa eru re ni Muslim pa Muslim by mistake e wa ni ki lo bogun lorun eru se jora won olorun fe pa owo eru re ni lo se mo mo fi awon eru yen se kafara pe oke o e ba ti para yin o by mistake e lo so eni de e so tomo labi mo foriji Allahu akbar e ya tu aya mi ba lo Quran chapter 58 there 58 verse 3 and 4 Islam would die wallahi sallallahu alaihi wasallam e wo gba e wa gbe kale olohun se ri tun ma nu mi ni pe awon to lo ku si di kan ma wa su oro esin yi ko eyan gidi opo nbe gbo ti kan na kan ngba to ni ga gba form ni eni e o le je pe owo lo wa o fe waye emi waye emi jami adegun a waye o ma pa mi lerin ta ba fẹ́ràn kí mi ò wáyé ẹ lọ bá dọ́tọ̀ sọ̀mọ́ àdégbà àdégbà owó ẹ̀fà olórí ẹbí wa ẹ lọ bírè pé kí ni àtọkọ sí jamiu pẹ̀lú iṣẹ́ tó ń ṣe alájí nínú pé mi ò ṣe mo fídíò ẹ lọ play fídíò mi fún wọn pé jamiu sọ pé alájí pè mí pé jamiu jáwọ́ nu tó ń ṣe tó bá kí n ràn ẹ lọ́wọ́ jájọ́ jáwọ́ mo dẹ̀ ní alájí ọlọ́run ló ràn mí ọlọ́run ràn ẹ kó wájú mi wọ́n di pè mí sí one on one ní èmi àti wọn àgbà lọ́fíà wọn ní jáwọ́ o mo ń wọ̀ sọ́n gbangba ẹ lọ play video nfa láàjì pé gbàgbọ́n àlọ́fíìsì wọn o ní fátìrì bígì nígbà tó ń ṣe bẹ̀rẹ̀ tó ń ṣe ń kọ́ lọ́wọ́ wọ́n náà wọn lọ́gbọ̀n èmi pé jámi lọ jáwọ́ wàhálà ẹ pariwo pọ̀ kó ń dà lóru tí máa ń wówó ni máa jáwọ́ ẹ jọ máa sọ ṣe rí Ọlọ́run kí Alhaji mi débi pé láìláìlọ́lá dáwòté ò lówó sẹ̀ owó òlú làwọn yẹn ìwọ́n kó sọ́dọ̀ ẹ̀ ni wọ́n kó sọ́dọ̀ ẹ̀ ni PLC lòun ràn limited Alhaji ràn limited PLC ní dáwòté ràn dáwòté PLC Rice Food Limited lẹ́yìn Alhaji òun ló ní kẹ́hìn fún rárá kò gbowó lọ anybody wọ́n ṣe business òun ló ní nkàn kò dẹ̀ ta ṣé àfẹ́ anybody àwọn olówó nìyẹn confirm olówó Alhaji pé 65 million naira inú àwẹ̀ fáwọn opó aláìsàn aláàárẹ̀ ẹni tẹ́bi ń pa ó kún fún wọn ní ọ̀sán 65 million Alhaji pé 65 million naira kò ì mọ́ ẹ wá jẹun lójoojúmọ́ kò mọ́ ẹ wá ṣínú o kò mọ́ ogbó yẹn o kò mọ yẹn for 30 days kò mọ yẹn o tó bá kí mo nídìí owó ni ilé owó lèmi ti wà ilé owó bí tó ti ń tẹ owó tó ti ń káwó lórí igi lèmi ti wà ẹ ṣáà rí wàá jọ ọdún mi ní kọlẹ̀kùn Alhaji kí n tó wọlé ẹ̀ mi ní kọlẹ̀kùn tó bá mi ní kọlẹ̀kùn wọn fóònù wà lọ́wọ́ mi kò yí wá sí ilé bá wọn sọ̀rọ̀ bọ̀ kàn fún mi lówó yẹn inú ń bí wọn débi pé àní kò jáwọ tó ń ṣe yìí ṣé mi àyè lómi àlọ́ bọ́tún ní ti irú ẹ̀ kò ní máa gé lábí wọn ní for life oníbàárà tó gbọdọ̀ lábí wọn oníbàárà gbọdọ̀ lábí wọn nínú oníbàárà wọn dáwọ́ fún wa ni bọ́tún ní pé ọlọ́run ló ràn mí ní tí mò ń ṣe ọkàn mi dẹ̀ balẹ̀ ẹjọ́ moríje ó tẹ̀ mí lọ́rùn èèyàn kan ràn mí ṣe ẹ̀wọ́n sọ méjọ́ kan ó ní sọ̀rọ̀ ìyàdégún àkó lórúkọ ẹ̀ because orúkọ ẹ̀ máa disturb ẹ̀
wallahi olohun gbo se mo e an so fun mi ni o ma lo ba kon gba ma lo ba ba 90 kon to ku pe aba e wa de gwan de so mi lo to o won fojo lowo yin pe ah ti sule wa nbe ah iru e sule wa nbe ah adegun a lati wo de mo o mo ah kan ba ni kin jo ki ma yo olo nu ran mi se mo le mi na mo e kan fi lo mi be mo le mi na o le yo e won to fun e pe laarin mi ase baba yin mo kon lodo laji jo kan wallahi o folohun bura mo fi olo mo fi ka ba mi bura mo fi jo tun ma ko bi ato olohun sare bura a kon so ran jo na olohun laji ni jami o ade ga tun je o ma ni problem wallahi o folohun bura mo na laji e se mo ni a o ni mo mo ni to ma bi ri pe sule wa laye wo nji a ma ton de ti ro mi se ngi ni we chezi point black gbe so fun mi ni e oni mo ko ani problem se onu ti gbo ikin pe jami o la o la gidi gan o la gidi gan gboro wa ni problem no o mo pe jami o de gba la jo nje won bi ri pe emi wa laye mi ran lowo mo gba olohun na mi se na olohun so a ti le 50 years olohun na mi se we ma se mo ton ton ba ran ko to ale ko pa la pe mi so office pe lo jawo ni to nse mi o ni fezi anyway, I like Olorun lo ran mi. Olorun lo ran mi ise. So mi le feel e. Ti a se nje mi ni o. Omo olowo le mi, omo olowo gidi. Ti e se abula. A ma gba wa da mi la mu jare, e ka ni owo le mi wa mi owo mi je si tun. A mi mi ja won Bible read da gbe yin. Eh, wo se osun be yen okola. Mo la gboro de na. Now, Quran 58, verse 3 and 4. And 4. Atipe. Atipe. Àwọn ẹni tí ń fi, àwọn ẹni tí wọ́n fi ẹ̀yin, àwọn ìyàwó wọn. Ẹ máa gbọ́ o. Àwọn ẹni tó ń fi ẹ̀yin ìyàwó, bí ọ̀rọ̀ yìí ò kí ń yé yín. Ṣé rí, ìtọ́lọ ń sọ mẹ́rin ni pé kéèyàn wú ìyàwó ẹ̀ ṣùṣùn, kò ní, ah, in fact, bí a mi ṣe rí gangan ló ṣe rí, ó gbọ́dọ̀ gún o. Wa tan kafara abi iya e wa wan kitchen o wa ro be lori ina wa ni ah fatima in fact bi ya mi se ma ro be gan lo se ro be yi o gbodo gun iya e lo nri yen o se wa rawon alaga were alaga beda o si ten se bi iyawo ton ba ye yin je wa ni iyawo yen last year o iyawo ta fi nipa fun oroko osu meba e gbodo tuka tori pe awon alaga lo ba ye yin je bibi iyawo ten se gbogbo ẹtẹ wọn mi lálẹ yìí tẹlẹ pé ẹ ń ṣe ìyàwó inú hindu ẹ gbogbo ọ̀hún pín gbẹ túkà wọn túkà tí wọn ti gbẹ ẹ ṣe kàfá ẹ sọ kàfárà kẹ tó máa gùn alága ń bi ẹ léèrè pé ó ń bi ọkọ lè ń jọ ìyàwó pé ẹni tó fẹ ìyá ẹni àbí ìyàwó ẹ dìdì náà sọ pé ìyá yìí mo fẹ wá ní ẹpà tọwọ fún ìyá ẹ ló fẹ olórí burúkú ni ẹni o sì máa fẹ ìyá ẹ tó fẹ́ máa gùn ìyá ẹ ni gbólóhùn tó pè yẹn lásán ìyá ẹ ló ń gùn ó wá ní kẹ má túká kó tó lè gbólóhùn tó dá alága lóhùn yẹn kó tó lè gun obìnrin wàá gbọ́ tó máa ṣe o quran máa sọ kó tó lè gorí ẹ wàá gbọ́ tó máa ṣe alága tó ń bá yẹn jẹ́ níbi ìyàwó tẹ́ ń ṣe nìyẹn ìyàwó sì tẹ́ ń ṣe ìyàwó àbọ̀ ń ṣe ìyàwó ẹ̀ tó àwọn ti túká wọ́n máa túká torí ìyá ẹ ló ń gùn kò ń ṣe ìyàwó ẹ tó bá ti bi ẹ léèrè láàlága wèrè yẹn pé ìyá sọ pé ìyàwó mi ò fẹ́ mi fẹ́ yá mi la méjèèjì ìyàwó mi ò fẹ́ ìyá mi mi ìdẹ̀ni fún wa náírà jẹ́ kó hàn lójú agbóhùn ẹ̀ pọ̀ ní fún wọn lọ́wọ́ wọn fẹ́ gbowó lọ́wọ́ ẹni wọn fẹ́ sọ ẹ sí wàhálà ayé ìyá ẹ ló fẹ́ o ṣe máa fẹ́ ìyá ẹ ọlọ́lá tó ń fi èyí yá wọn tó fi ń wé ti àwo wọn pé á ìfàhàn fátìmọ̀ bó ṣe ń lọ yìí bí ya mi ṣe ń rìn gangan rè bẹ́ẹ̀ yẹn ṣe oṣù ọ̀rọ̀ ló sọ o ti sọ sí àwọn èdè àgbà kan nìyẹn o ti sọ sí ọgbọ́n ó ti ṣí sọ́nà máa ń sọ o ti sọ sí lélẹ́yìí o ti sọ sí. Lẹ́yìn náà tí wọ́n wá ń fẹ́ ṣẹ́rí
nípa ohun tí wọ́n ti sọ yẹn. Ẹ wá fẹ́ wò pé má jẹ ṣe bí ẹ̀mú jáde. Ọlọ́run irọ́ o, kò sọ́fẹ́ o, kò bọ́fẹ́ dé o. Nípa ohun tí wọ́n ti sọ. Bẹ́ẹ̀ni. Kò sí ẹni. Bẹ́ẹ̀ni kì í ṣe ìyá wọn. Ọlọ́run ní ìyá wọn kọ́ ìyàwó wọn ni o. Wọ́n sì sọ ni wọ́n sọ sí ni o. Kò sí ẹni tí ó jẹ́ ìyá wọn ju ẹni tí ó bí wọn lọ. Ẹni tó jẹ́ ìyá ẹ, ẹni tó bí ẹni. Má sọ pé ìyá ẹ ló fẹ́. A máa sọ gbọ́dọ̀ yẹn jù. Wọ́n á ní ìfàjẹ́ obìnrin tẹ́rí ìyá mi ni kò sí ìyàwó mi. Orí ẹ burú ni. Má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé o ló ń bọ ẹ? Ẹ kò má tà. Ìyàwó ẹ kò ṣe ìyá ẹ. Ipò ìyàwó ló wà. Pé wọn ló gbọ́dọ̀ kátà lé ipò ìyàwó ni. Kò ń ṣe ipò ìyá ẹ. Má sọ orí òní burú o. Má sọ bẹ́ẹ̀ mọ́ o. Èyí tó bá ti sọ ọ́jì ìyá ẹ̀ kò bọ́fẹ́ dé. Wàá gbọ́ ìyàtọ̀ jẹ́ ń sìn ẹ́. Gbọ́ ìyá ẹ̀ kàfárà ẹ̀ rè. Dájúdájú. Torí ẹ̀ ẹ̀yin tẹ́ ń pariwo kì í sí kàfárà. Àdìs tẹ́ mú wá yẹn. Àfàbàrà kì í ti tú polódo gbogbo yìí. Gbogbo sunlọsunlọ. Ayé wọ́n dé bàjẹ́ fún mi yéé. Bá dé báyìí ogun ọjẹ́. Aṣọ ọ̀ka àdìs yẹn rí. Wọ́n ló bá àwọn ẹ̀sùn. Aṣọ gbà sùn lọ́sùn àwẹ̀ rárá. Gbà tán pè yí ọmọ kúkúrú tí ò ní láka ìyẹn. Ìyẹn ni ìyẹn bá tún ka. Ó tún ka àdìs yẹn lọ gbà tó débẹ̀. Ẹ ọ̀yà gbójú fò. Àbòsí pọ̀ láwọn sunlọsunlọ yìí. Wọ́n ṣàbòsí kí ló dá yẹn lọ. Aṣọ ọ̀ka àdìs yẹn rí dáadáa. Wọ́n lọ mọ́ sùn wá sùn. Àṣé ìyẹn fi ẹ̀yìn ìyá káwẹ́ tó dé. Ọkùnrin ti fi ẹ̀yìn ìyàwó ẹ̀wẹ́ yìí ìyá ẹ̀. Kò tí wàá san kàfárà táwẹ́ fi dé. Nígbà àwẹ́ wá dé, ó wá ṣe mi sí ìkọlù ìyàwó ẹ̀ lóru mọ́jú. Kò ń ṣọ̀sán oru ni. Kò ń ṣọ̀sán rárá oru ni. Ẹ sọ pọ̀sán ni. Àwọn olódo kan kórùngbò ìṣìhánu gba ṣòkòtò jẹ́ bá ṣọjẹ́. Ẹ ṣe súná ni àbí ẹ ṣe lànà. Òru ló bá àwẹ̀ kò ń ṣọ̀sán. Ó wá bá ọmọbìnrin láàárọ̀ ni pé mo ṣe báyọ̀ bàbá yìí ọmọbìnrin. Ó ìsan kàfárà. Ó lọ bá àwẹ̀ ẹ̀sùn. Láì ìsan kàfárà ìtọ́lọ́sọ́rù Kùránì. Alọ́gbà ní òkè lọ ṣe báyìí. Ṣe báyìí. Ó mọ̀ kó ṣe mistake ni. Ọlọ́run ṣe rẹ́rìn. Alẹ́ ẹ̀ ní ọpọlọ. Wọ́n fi súná gba yín ni. Ẹjọ́ já kẹ wake up. Ìkan ni ẹ má dọ̀bálẹ̀. Mo fídíò ẹnìkan sẹ́yìn fídíò kan sí mi ní ẹ̀. Àwọn ilé ti relegation hàn sínú ayé wọn. Tẹ̀síwájú kí ni kàfárà ẹ̀ jàre. Wọ́n ń sọ ohun tí ọkàn kọ̀ nínú ọ̀rọ̀ àti irọ́ àti pé dájúdájú Ọlọ́run jẹ́ aláwòjú kúrò aláforíjì. Àti àwọn ẹni tí wọ́n fi ẹ̀yin ìyàwó tán fi ẹ̀yin àwọn ìyàwó wọn. Ṣẹ́gbẹ́ Ọlọ́run kan sọ ẹ̀wẹ́ Ọlọ́run wa ní ẹ̀wà kò fún yín débẹ̀ o. Ṣé láyé tẹ fẹ̀ yín ya yín pé ìyàwó yìí yẹn. Àwọn tí wọ́n fi ẹ̀yìn ìyàwó wọn wé ti ìyá wọn. Bẹ́ẹ̀ni. Lẹ́yìn náà. Wọ́n wá fẹ́ ṣẹ́rí nípa ohun tó wọ́n sọ. Wọ́n wá fẹ́ ṣẹ́rí padà pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́ o. Nígbà náà. Ọlọ́run ni kò jọ o. Wọn yóò sọ ẹrù. Pàtàkì tí ti mú ẹ. Kan di òmìnira. Ẹ̀wọ̀ Ọlọ́run. Ẹ jọ kí lẹrú ní ṣe pẹ̀lú ẹ̀ràn tá a dá. Mo tún rí i pé Ọlọ́run fẹ́ stop slave trade. Ló ṣe ń fi ẹrú kú. Pé ẹ lọ sọ ẹrú kan di òmìnira. Ẹ lọ gba ẹrú yẹn ẹ fi rẹ̀ kó máa lọ láyé tàlàáfíà. Lẹ́yìn yẹn wá ń kọ́ o. Sọ ẹrú kan di òmìnira. Kí wọ́n tó lè fọwọ́ kan ara wọn. Kọ́ tó lè fọ́ ọkùnrin yẹn padà. Ṣé sí ni? O gbọ́dọ̀ san ẹrú di òmìnira. Ọlọ́run mú ọmọ abolish slave trade ní sẹ́ẹ̀. Quran ló gbé wá. Kò ń ṣòyìnbó. Abolition of slave trade mọ́mọ́ ló bẹ̀rẹ̀. Sallallahu alayhi wa sallam. Ẹ já tu wáyà mi. Báwo Quran 9:60. Surah At-Tawbah. Verse 60. Quran 9:60. Ọrẹ Saka. Ẹ máa gbọ́ o. Ó wà fún àwọn tálíkà. Saka tẹ fẹ́ yọ. Saka tọ́nà ní ká yọ. Ó wà fáwọn aláìní àwọn tálákà. Ẹ̀yin Instagram ṣe ń gbọ́ mi.
àtàwọn aláìní àti àwọn tí ń ṣiṣẹ́ rò àtàwọn tó ń ṣiṣẹ́ àti àwọn tí ń fa ọkàn wọn mọ́ra àti fún ìràpadà àwọn ẹrú àti fún ìràpadà àwọn ẹrú ẹwọ ló pìsàkátẹ fẹ́ yọ yẹn o àwọn ẹrú yín ẹ lọ fowó ra àwọn kúrò lọ́dọ̀ ẹ tó tàwọn ẹta fún wọn lẹ̀kọ́ máa lọ ẹbọ́n náà ṣe ń fi ẹrú lè pé àgbọdọ̀ ṣòwò ẹrú mọ́ láyé wa kó òyìnbó tó dé ni o láti bó ti ẹ̀ láti bó sí bó ti ẹ̀. Bá ń lọ okùnrin ránṣẹ́ 4 verse 25 kò ránfọ tó ní fẹ́ parẹ́ lálẹ́ yìí kí lè mọ́rọ̀ òṣèlú jọ sátọ̀dẹ̀ orí ìdá ìsá ilé tó máa tẹ̀lé àti wà ń gbòòrò kò sí lẹ́yìn tuesday wednesday ó di gbòòrò. Ẹnikẹ́ni. Ọlọ́run ẹnikẹ́ni. Tí kò bá ní agbára. Owó láti fẹ́ ọmọlúwàbí. Láti fẹ́ ọmọlúwàbí. Onígbàgbọ́ òdodo. Nígbà náà. Nígbà náà. Ẹfẹ́ nínú àwọn èyí tí ọwọ́ ọ̀tún. Ẹfẹ́ nínú àwọn ẹfẹ́ wọn kì í kẹ́ bá wọn ṣe ṣìná. Ẹ máa sanwó orí wọn ní. Ẹ máa gbọ́. Nínú àwọn tí ọwọ́ ọ̀tún yín kápá. Tó wọ̀ yín kápá. Nínú àwọn ẹrú yín. Tí wọ́n jẹ́ onígbàgbọ́ òdodo sọ àtúbọ̀dọ̀ bá ṣe lè fẹ́ kẹfẹ́rí láàlẹ́ fẹ́ kẹfẹ́rí ẹrú náà ẹ máa wọ lọ́hùn àlẹ́ fẹ́ kẹfẹ́rí ẹrú ọmọlúwàbí náà àlẹ́ fẹ́ kẹfẹ́rí tí wọ́n á jẹ́ ọmọlúwàbí náà sọ àgbọ́dọ̀ fẹ́ wọn ní ṣùlọ́kàrí àgbọ́dọ̀ fún wọn lówó orí wọn pé wá ẹrú fásimọ̀ ẹrú mi owó orí ẹ̀rẹ̀ yàn wàá tó fún yín sàdédà kí ẹ pé gbà torí òun ló ní gbogbo ọ̀nà tó fún un ló ń sàdédà kí pé gbà kó orí ẹ̀rẹ̀ wàá tó fún ọgbọ́n ẹrú ẹni bó tó wáyé báìbù ni ìjọ ọ̀ṣẹ́ tó wọ́n pẹ̀lú ẹ̀yìn kìnìún kìnìún fẹ́rú gbà o. So kò jẹ́ bí tẹ̀síwájú tí wàá tó sí mẹ́ ó tún kù kọ́ mẹ́ bá àwọn kòrán ṣọba tó bá tó 2-1 time ti lọ kákan fi round up ẹ bá ní ìbéèrè kọkà bí méjì ká sáré gbà ká tó máa lọ sí ìwádìí jọ sátọdì ẹ ká pàdé ní amòkòkò dó a máa ṣe program níjọ program ṣe wà next week náà anyway ṣe wà next week ó wà ní tuesday wednesday. Ẹ kò gbọ́dọ̀ fẹ́ àwọn abọ̀rìṣà obìnrin. Ọlọ́run ẹ gbọ́dọ̀ fẹ́ àwọn abọ̀rìṣà obìnrin. Wọ́n ò fi gbàgbọ́. Tí wọ́n á fi di mùsùlùmí. Dájú dájú. Ẹrúbìnrin. Ẹ wòran. Ṣé pa abọ̀rìṣà yẹn ọmọlábí làwọn. Ọmọlábí ni wọ́n. Wọ́n ń ṣerú. Ọlọ́run ní ẹrúbìnrin. Tí ó gbàgbọ́. Tí ó gbọ́ ló ń gbọ́. Ó sàn fún yín. Jọ abọ̀rìṣà obìnrin tẹ́ fẹ́ lọ fẹ́ yẹn lọ. Bó ṣe pé ó wù yẹn wọlọ́run. Sọ alẹ́ fẹ́ ẹrú. Tá àgbọ̀dọ̀ fẹ́ oníṣúlọ́kà ni. Alhamdulilayi rabbil alamin. Mo dúpẹ́ pé mo jẹ́ mùsùlùmí o. Mo tún kọ́ ni pé inú mi dùn wípé mo jẹ́ mùsùlùmí. Inú mi dùn wípé mo jẹ́ akínrun. Congratulations ọ̀rẹ́ mọ wọ̀rẹ́ wa. Subhanu Rabbika Rabbika Tamasifun Wasalamu Alayhi Wasalim Alayhi Wasalam Kareem. Now ajá bèrè kan méjì bí mẹ́ta ká kú omi. So ẹ̀yin bible reader ẹ ṣọ́ra yín o mi nídìí ilé ike oyin o ẹ ti gbọ́ mi nídìí ilé ike oyin o odò rẹ máa kọ́ mímẹ́ o ẹ máa sọ pé jésù padà bọ̀ odò ni ẹ̀yin náà dà pé jésù ni wá mọ́ ẹ̀gbọ́n sọ wọ́n jẹ́ kó yẹn pé peter ibà tẹ̀sí ní gẹ́gbà wọn tẹ̀sí àbẹ́ ẹ̀ mọ̀ ni ẹ̀yin náà mọ̀ náà mi ò dẹ́ ń ṣe pété mi bẹ́ẹ̀ ìrọ̀tẹ̀ káyé tẹ̀sí gbó kí wọ́n bá wọn tẹ̀sí gbó àfa pọ̀ lórí àfa lè ṣe mi sí èké mi ò gbà wọ́n gbọ́ o ìbí ọwọ́ aṣáàtì gbọ́ tẹ́lẹ̀ pé ọmọ àná mi kú jọ nínú àwọn àfa yín ṣé ilé kété máa lọ nìyẹn ilé kété wọn pé jésù ò ní wá mọ́ tán dé mọ̀ tán ráyà kan mú wa nínú ẹ̀kọ́ mi lè kéwọ̀ ọ̀hún akọ́ mi ló dò fọ́ọ̀mù wa fi wá tàwọn ọ̀jọ́ náà àyè máa lọ pé bẹ́ẹ̀ gbìyànjú lọ́wọ́ mi ò mọ́ gbà. Now ẹ bá fẹ́ pè wọlé ẹnjìníà ẹ má rojú ọ̀nbẹ bá gbá nọ́mbà síbẹ̀ ẹrú yẹn pọ̀ jù mẹ́ẹ̀kẹ́. Àwọn nọ́mbà táwọn àpèsè nìyẹn gbá tẹ́tẹ́ ẹ̀rùn wa lọ́wọ́ torí ọlọ́run àká nọmba wa nìyẹn 121-9653-887 Access Bank òun ló rò ní abẹ́ nọ́mbà yẹn wọn lọ má ṣàrùn nìkan kan wá lọ́wọ́ ọlọ́run kó gbàdúrà wa ọlọ́run ìdẹ̀lá fún wa mo kí o gba ti a bá retí ìpè
mo ki Osaka Modin Alabi, mo ki Wasi Onu Alabi Nofiu, mo ki Akanda Popola, mo ki Saida Yandogun secretary wa niyan, mo ki Afis Adebisi, mo ki Oreloku Afis JJ, mo ki Abike Adebakare Baje, sorry mi mabi je pade, mo ki Alhaji Jamiu Adeyemi Bankole ni lati UK. Bákan mo kí Ismaila Jibike àwọn ọmọ ènìyàn, mo kí Ismaila Salama Tairo àwọn ọmọ náà nìyẹn, mo kí Abdulhafiz Afiu Ọ̀tọ̀lówó, mo kí Fadele Hafiz, mo kí Ọlátúndùn ọmọrin Yusufu, mo kí Jimmy Olúfimọ, mo kí Kozim Adélakùn àwọn ọmọ ènìyàn Bígì, kíní kọ́ nìyẹn. Sile Asile mo ki Abdulrasheed Hassan Akanwo bakana mo ki Michael Crown Own mo ki Abdul Latif Oliwo mo ki Muhammad Adeni Ko Karim mo ki Bamide Olayinka mo ki Tajini Olajide ba wa ko niyan omo Ego mo ki mo ki Shefiu Adebayo Temitayo Chama Alago Tony, mo ki Alhaji Otunba, Olasunkanmi Abdulatif, mo ki Asif Said, mo ki Ibrahim Bolyamin, mo de ki Aisha Alawaye, mo ki Ibrahim Ola Kamaruddin, mo ki Kola Ismail Sansa, mo ki Adebayo Sweets, mo ki Akim Alimi, mo ki Korede Alabi, mo ki Sanusi Ola Milekan Mayowa, mo ki Ola Iya Titi Layo Ayoka, mo ki e pe wole en kiri yo, sorry en Christian, mo de e no le pele eni form 1000 ile ge eyo lodo e no le wole Jesu ni wa mo ka jaja ko nse ise be wa like Islam e ti gbo ka jaja kò ń ṣẹ́ṣẹ́ inú ìsìlámù tẹ́ ẹ̀ bá mọ̀ ẹ wá kẹ́kọ̀ọ́ káwà àwọn onígbọ́lọ́wọ́ ẹ̀rá ẹ máa gba fọ́ọ̀mù àwọn akọrin lọ́fẹ̀ẹ́ ni ẹ ti gbọ́ ẹ wá kí ó tẹ́ mọ̀. Mo kí Yaya Alabi Lawal, mo kí Yusuf Semiu Adetunji, mo kí Abiola Ajara Tọmọbọlanle, mo kí Yusuf Semiu Adetunji, mo kí Warisi Alani, mo kí Muslimat Balogun, mo kí Jelil Ola, mo kí Kuyi Abdulkadri Ola, mo kí Gani Ayodele, mo kí Afatai Oniyere, mo kí Kuyi Ejami Ayo, mo kí Adeyanju Awelewa, bákan náà mo kí Aṣíwájú Ọlá Cousin, mo kí Adeyanju Ọ̀gá wẹ́lẹ̀ àwọn ìkíyàn lẹ́ẹ̀kan, ok. Mo kí Lawal Ademola Abdulmalik, mo kí Ogboa Olúmọ̀ṣẹ́ Àgbàdẹ́rìn kankan wa, táìmì ti lọ. Báyìí yọ Sátọ̀dẹ̀, a máa pàdé pé ṣé Mùsùlùmí lè ṣòṣèlú? Ṣé Mùsùlùmí lè ṣe politics? Ẹja tàgẹ̀ bẹ́ẹ̀, ṣé Mùsùlùmí lè ṣe politics? Ìyàwó ni Ìsìlámù kọ̀. Ṣé ẹgbẹ́ tó ń sọ yẹn? Adájọ́ yíyan àfẹ́ ṣe lọ ọlọ́wàṣẹ́ àgbàdo ẹnì kọ̀ọ̀kan mú kí Fálọlá Jami Gbenga ọlọ́wàṣẹ́ àgbàdo wa lọ́nà kó dúró tì wá kó gbàdúrà wa kọ́nà gbé ajẹ́rí ọ̀tá ọ̀tá táàmù ìtààmù ọlọ́nà kó gbé ajẹ́rí wọn. Ọ̀rọ̀ captain ẹ wá ṣàlàyé gbangba o, ọ̀rẹ́ ìwádìí kóòtù pẹ́rẹ́ ẹ wọ ẹ̀wọ̀n ibà mo ó sọ fún wọn ní ọ̀rọ̀ kì Jami lájú fáìlì ti dé o. Ẹnìkan wà ń bí o, òun ìfáàyè ti látà pé já o, ọmọ àwọn ti dé àdáadáa àwọn ti mú wà, àwọn ni mú wà gẹ̀, tàló jẹ́ ọlọ́jà ń jùrù, ẹ fún mi lọ́dí o, ẹ bá a dá sí àkànnùmá tó wà mẹ́ ẹ̀ ń ṣàlọ́ ọlọ́mọ àṣàgbàdo ara, ẹ lọ́wọ́ sàmà àlékún, tàló ń pè láti bo. Sàlámù àlékún. Wà àlékún sàlámù túlà. Ẹ lọ́wọ́.
Hello, they didn't go on. Hello. Hello, now, I'm going. Ejo, aba dan mo fe ba so mo fe kon fun mi ni number afasa adani. Ejo. Ah, mi wa mo lori o. E ko mi leyin eto mi mo lori. Ejo ti ba pari, mo wo program ti won na lo. Ejo ti ba pari program ejo e don kon ba. E ko mi leyin eto, e ko mi leyin eto, e ko mi leyin eto. Odaza. Mi mo lori, mi mo lori. Eni n bere number afasa ada. Mo mo ni Jibril. Ona go jara fa gbe. Àwọn ọkọ̀ ṣítù nìyẹn, àwọn ọkọ̀ sáìdì ṣítù, oníkùránì ọkọ̀ sáìdì ṣítù, àlùgáríbù ọkọ̀ sáìdì ṣítù, sáádà ọkọ̀ sáìdì ṣítù, ó tún kẹ́ nìkan, ọ̀kan lọ́mọ ọ̀gá ènìyàn yẹn ọ̀ṣọ́gbọ̀n, ọ̀gá ẹ̀ ni. Kódà gan yàyà gàmárí gan ọ̀gá ẹ̀ ni. Wọ́n ní kò lọ fóun ní pásítọ̀tì òun o. Na àwọn àfẹ́ ṣe lọ oníyàn ṣe ọlọ́gàgbà tá a bà pẹ̀lú wa náà a kú àìbínú ọlọ́mọṣàgbàdo nǹkankan wa ọlọ́kọ́ má dojú tì wá kò tá ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí kọ́ lọ́wọ́ láàníyàn wa tá a fi ń ṣe ọlọ́fi dá àlejò ìwọ náà bó o ṣe yóò rí bẹ́ẹ̀ bó o ṣe yóò rí bẹ́ẹ̀ ẹgbẹ́ mi wá máa ń kọrin kan ẹ̀dá yóò tó ń ṣe ìka láyé bọ́mọ adámọ̀ bá ń ṣàdùá fún iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò máa ṣe pé fún iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò máa ṣe pé fún ẹ̀dá yòhùn tó ń porọ́ láyé tó ń ṣe jàmbá fọ́mọ́là kejì ẹ̀kẹ́ gbọ́ ẹ̀dá yòhùn tó ń lò fẹ́ ẹnu tó ń ṣe jàmbá fọ́mọ́là kejì ẹ̀kẹ́ gbọ́ bókọ́lé ogójì nílé ayé kóra tírélà 100 kẹ́ ẹ gbọ́ ilé tàbí tọ́mọ èrè ní owó bẹ́gbẹ̀rún ọmọ adámọ̀ bá ń ṣàdùá fún iṣẹ́ ọwọ́ ẹ̀ yóò máa ṣe pé fún iṣẹ́ ọwọ́ ẹ̀ yóò máa ṣe pé fún. Ẹ ṣe pé fún ẹ o, gẹ́ẹ̀sì ìjà ọ̀nà aburú. Mẹ́ni àpèrè ìtàn sọ máa dégún wa o. Hello. Asalaamualeykum Tula. Wàá sọ̀rọ̀ sọ̀rọ̀ àtàlọ́gbìn láti bo. Ustaz. Ẹ bá aláàdù ẹ̀ engineer mi gbọ́ o. Ustaz Mẹ́lẹ́kà tí ò níyẹ, ẹ pè fún wọn o. Àmì o, àmì o. Ẹ accept title yìí látọ̀dọ̀ prof láti joy. Sheikh Mubarak nìkan lọ́kọ́ pé ìwé rẹ̀. Ọ̀gẹ̀dì Bob Rosalaki. Aba láti jọ Sheikh Mubarak lọ́pẹ́ yìí bẹ́ẹ̀ ìwọ̀n alikẹ́lẹ́ yìí pé yìí bẹ́ẹ̀. Ibi ẹ ṣe wà láyéka o, àwọn láyéka o. Èrò Mẹ́lẹ́kà tí ò níyẹ ni. Oye tí ò níyẹ, oge, ogbà gbà ẹ. Alhamdulilayi, ẹ̀pẹ̀lẹ̀ àwọn bíi jí ń kọ́ mẹ́. Ọ̀ àdáadáa, alhamdulilayi. Pé Ọlọ́run bá sọ fún àwọn Yahudi ńgbà náà lọ́hùn pé kán máa fi ìwé ọwọ́. Nà bẹ́ẹ̀ni. Wọ́n fi ìwé ọwọ́ wọn dájọ́. Bẹ́ẹ̀ni. So meanwhile, ó dẹ̀ sọ pé ó wà lákọọ́lẹ̀, á dẹ̀ ti gbà pé Tàwọ́rẹ́tà àti Injil, mẹ́mórì àwọn òjíṣẹ́ yẹn ló wà. So ìwé wo ló wá ń, scripture wo ló wá ń refer sí ń bẹ̀ yẹn, so tó ná dọwọ́ bò. Ẹ ṣeun. Ṣé rí nígbà tán lọ bí ṣe rí ìjìlá? Nah. Correction ló jẹ́ inú àwọn tó ti tọ́bọ̀ nù Tàwọ́rẹ́tà. Torí gbogbo àti ìṣá wà láyé Tàwọ́rẹ́tà ló kóòtù. A ti kọ́ ọ́lẹ̀ oṣù alákòóso alákọ́ọ́lẹ̀ ó ń kóòtù ẹ̀ látòrí ni. Ṣé wàá rí ayé àyẹ̀ tí òun wáyé àwọn àfàwà sí rè ọ̀gùn ní bínú sí mi. Ṣé Ọlọ́run ṣe àwọn kan láàrin Yehudi àti Nàṣọ́rà àti àwọn Júùngbà yẹn àti àwọn Nàṣọ́rà? Nà. Ṣé intermarriages tọ́lọ́run ṣe ń jọ́nà lọ́hùn? Nà. Àwọn nìkan ló ṣe fún. Okay. A lè fẹ́ Yehudi àti Nàṣọ́rà lọ́wọ́ ta wà yìí. Torí àwọn ló gba tẹ̀lígì lọ́lọ́run lò àwọn ló gbà nọ́bì láàyè nílùú wọn àná nílùú. Ó dàbí kí Nàṣọ́rà Amẹ́ríkà ń sinrin. Tí wọ́n fẹ́ dé gbéwò ègbèlú wàá fọ́mọ ìlú. Gbogbo olóyìnbó gbọ́dọ̀ fọ́mọ ìlú. Tó wàá fọ́mọ ìlú ò lè dúró. Ọlọ́mọ ọmọ ṣe tamarigis láàrin wọn ni kífẹ́ yẹn lè gòkè. Ìtọ́nà wa ṣe ń jọ́nà lọ́hùn ló yẹ kí ìsìláàmù borí gbogbo ọbẹ̀ yẹn. Ayé àpékọ́ fi Tàwọ́rẹ́tà dájọ́ nígbà ayé ànábì ni wọ́n lè lo mọ́ ní ìsìn. Tó yẹ sáà ti cover everywhere. Wàá wá ìyàkọ́ ìyá àwọn àfáà wa. Àwọn arábìtá wa ń kan gba fọ́ọ̀mù kéwọ́ lódò. Hello.
ah eni ezi lo aso yin a ge ma gba ko form ile ki olori a ki mi ko yin geu awon ya kun a so je pe laarin anabi atawon yehudi atawon samod na lo wa fun a le lo lolo si wa a le lo olomo omo se intermarriages yen ki islam le ba wo won laarin ni tori pa ona ni die ninu o wa fe to kuku fun won o tan subhan rabbi ka jare le gon ku ma kilo jere then play yo da o then play yo da se Adamo, Adamo, Ali Ilori.